Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé, lóko àti lẹ́yìn odi ní Nàìjíríà àti ní ibikíbi ní gbogbo àgbáyé níbi tí ẹ ti ń gbọ́ mi. Orúkọ tèmi ni Mashiyakh TB Shimuel. Orúkọ mi nínú iṣẹ́ ìránṣẹ́ òun nìyẹn. Fún ìgbà àkọ́kọ́ àbí fún ẹ̀yin tí ẹ ṣẹ̀ṣẹ̀ ń rí mi, fún ìgbà àkọ́kọ́ tí ẹ kò mọ ohun tí a dúró lé lórí. Ohun tí a dúró lé lórí ni láti kéde ìhìnrere ọgọ́rùn ọdún àkọ́kọ́ fún gbogbo ènìyàn, pàápàá jùlọ ìran Yorùbá, láti kéde ìhìnrere ọgọ́rùn ọdún àkọ́kọ́. Lórí ìkànnì yìí, ìhìnrere ọgọ́rùn ọdún àkọ́kọ́, níbẹ̀ a ó máa kọ́ ẹ̀kọ́ ìgbàlà, ẹ̀kọ́ lọ sí ìjọba Yahuweh, ìjọba ọ̀run, láti lè débẹ̀, láti lè mọ ọ̀nà tó tọ́, èyí tí Mashiyakh Yahushua tí ó là kalẹ̀ nígbà tí ó ṣe iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ nígbà tí ó wà ní ayé. Ẹ ó máa gbọ́ bí a ṣe ń lo Yahushua Ha Mashiach. Yóò sì máa yà ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu wípé èwo tún ni Yahushua Ha Mashiach. Orúkọ Olugbala aráyé tòótọ́ nìyí, gẹ́gẹ́ bí ó ti ṣe bá a bẹ̀rẹ̀ nínú ìhìnrere ọgọ́rùn ọdún àkọ́kọ́. A ó máa yọ àwọn ohun tí kò sí nínú ìhìnrere ọgọ́rùn ọdún àkọ́kọ́, a ó máa yọ wọ́n kúrò, a ó sì máa mú wọlé padà àwọn ohun tí ó wà níbẹ̀. Nínú ìhìnrere ọgọ́rùn ọdún àkọ́kọ́, kò sí ohun tí wọ́n ń pè ní orúkọ Jésù níbẹ̀. Ó yà ọ́ lẹ́nu, ṣùgbọ́n òtítọ́ pọ́nbélé leléyìí, èyí tí a ti fi ìdí rẹ̀ múlẹ̀ lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn onímọ̀ àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí ó farabalẹ̀ tó, torí ọ̀pọ̀lọpọ̀ kò farabalẹ̀, tí ó farabalẹ̀ tó láti wálẹ̀ jì nípa orísun ìhìnrere. Bezura Hageula, ìhìnrere ìràpadà, òun ni ohun tí àwọn Yahudim tí wọ́n pè é, èyí tí a túmọ̀ sí fún wa ní ìhìnrere. Bezura Hageula, èyí tí a lè ṣàlàyé rẹ̀ gẹ́gẹ́ bí ìhìnrere ayọ̀ àbí ìhìn ayọ̀ àbí ìròyìn ayọ̀. Nínú ìròyìn ayọ̀, èyí tí àwa yóò máa polongo lórí ìkànnì yìí, tí ó máa gbọ́ láti ẹnu mi, yóò lọ ní ìbámu pẹ̀lú èyí tí ó ṣẹlẹ̀ ní ọgọ́rùn ọdún àkọ́kọ́. A rí i nínú ìwé Kehila ní Galatia, níbi tí olùràpadà níbi tí Ṣàólù, èyí tí wọ́n fi àìmèdè pè àbí àìmọ̀ pèpè fún yín ní Pọ́ọ̀lù, tí ó ti kọ̀wé wípé bí ẹnìkan bá mú ìhìnrere mìíràn wá fún yín tí ó yàtọ̀ sí èyí tí àwa ti mú wá fún yín, ẹ jẹ́ kí ó di ẹni ìfibú. Ìbáà ṣe àwa àbí màláàkì kan láti ọ̀run ni ó mú ìhìnrere kan wá fún yín yàtọ̀ sí èyí tí àwa ti wàásù, ẹ jẹ́ kí ó di ẹni ìfibú. Ó sọ bẹ́ẹ̀, ó tún sọ. Kì í ṣe ọ̀nà àgbékalẹ̀ bí ó ti ṣe sọ ọ́ gẹ́lẹ́ nìyẹn, ṣùgbọ́n àwa a ṣe ohun tí àwọn English ń pè ní paraphrase. Níbẹ̀ a kàn yànnàná àlàyé, a yànnàná àtúnsọ ní ọ̀nà mìíràn tí ó rọrùn fún yín láti lè lóye nípa rẹ̀. Nígbà tí ó ti kìlọ̀ fún wa wípé a kò gbọdọ̀ yí ìhìnrere yìí padà, nígbà tí Olùgbàlà ń lọ, ó ní kí a máa wàásù ìhìnrere yìí fún gbogbo ènìyàn bẹ̀rẹ̀ láti Jerusalem lọ. A ó wàásù ìhìnrere ìrònúpìwàdà àti ìdáríjì ẹ̀ṣẹ̀ yìí fún gbogbo àwọn ènìyàn bẹ̀rẹ̀ láti Jerusalem lọ sí Ṣòmùrán tí wọ́n pè fún ẹni Samaria, lọ sí Yahuda lákọ̀ọ́kọ́, láti Jerusalem lọ sí Yahuda lákọ̀ọ́kọ́, lọ sí Ṣòmùrán àti títí lọ sí òpin ilẹ̀ ayé, èyí tí ó wá kan Nàìjíríà lára ní ọdún 1842. Nígbà tí ìhìnrere yìí kàn wá lára ní ọdún 1842 láti inú ìjọ Methodist wá,
láti ọwọ́ Besh Freeman. A rí wípé nígbà tí ìrere yìí tọ̀ wá wá, ló bá sọ̀kò tán ìjà dópin ogun tán o, ní Yahushua bá sọ̀kò tán ìròyìn ayọ̀ ogun ṣẹ́ o. Yahuweh o ṣé o bàbá, adúpẹ́ o, adúpẹ́ lọ́wọ́ rẹ. Má gbéga Yahuweh fún mi ní ìròyìn ayọ̀, mo gbọ́ mo gbà mo dẹ̀dá titun. Èmi ọ̀tá Yahuweh nígbà kan rí, èmi gbọ́ mo dọ̀rẹ́ rẹ̀ o. Ọ̀rẹ́ àṣetán nígbà kan rí, ọ̀rẹ́ ẹ̀ṣẹ̀ nígbà kan rí, ọ̀rẹ́ afẹ́ ayé nígbà kan rí, ọ̀rẹ́ ẹran ara nígbà kan. Àdọ̀tá wọn ò Yahuweh ẹ ṣeun ṣeun. Ọ̀rẹ́ ẹran ara nígbà kan, àdọ̀tá wọn ò Yahuweh ẹ ṣeun ṣeun. Adúpẹ́ ẹ ṣé, adúpẹ́ ẹ ṣé o, adúpẹ́ ẹ ṣé o, Yahuweh á fọpẹ́ fún ọ. Adúpẹ́ ẹ ṣé, adúpẹ́ ẹ ṣé o, adúpẹ́ ẹ ṣé o, Yahuweh á fìyìn fún ọ. Adúpẹ́ ẹ ṣé, adúpẹ́ ẹ ṣé o, adúpẹ́ ẹ ṣé o, Yahuweh á fọpẹ́ fún ọ. Adúpẹ́ ẹ ṣé, adúpẹ́ ẹ ṣé o, adúpẹ́ ẹ ṣé o, Yahuweh á fìyìn fún ọ. Àwa sọ wípé ẹ ṣé fóore rẹ lórí ayé wa. A sọ wípé ẹ ṣé o, torí ẹ ò fẹ́ ká ṣègbé o. Tẹ́rọ̀mọ́ yín wá sáyé o, láti kú fún ẹ̀ṣẹ̀ ayé gbogbo. Ẹ rán Yahushua Ha Mashiach láti kú fún wa. Adúpẹ́ ẹ ṣé fún ìfẹ́ ńlá tẹ́ ẹ ní sí wa. Ẹ fẹ́ ká parun, ẹ fẹ́ ká ṣègbé o, ṣùgbọ́n ká lè ní ìyè o, ìyè àìnípẹ̀kun. Adúpẹ́ lọ́wọ́ rẹ o, Yahuweh yìí o, ẹ ṣeun ṣeun. Adúpẹ́ ẹ ṣé, adúpẹ́ ẹ ṣé o, adúpẹ́ ẹ ṣé o, Yahuweh á fọpẹ́ fún ọ. Adúpẹ́ ẹ ṣé, adúpẹ́ ẹ ṣé o, adúpẹ́ ẹ ṣé o, Yahuweh á fìyìn fún ọ. Adúpẹ́ ẹ ṣé o, Yahuweh ẹ ṣé o, Yahuweh ẹ ṣé o, ọba tó ń gbénú ọ̀run ṣògo. Adúpẹ́ ẹ ṣé, gbogbo mátìkà lẹ́yìn bàbá. Adúró gbọ̀ngbọ̀n lẹ́yìn aṣòtítọ́ o. Adúpẹ́ ẹ ṣé bàbá, ẹ ṣé bàbá o. Adúpẹ́ ẹ ṣé o, Yahuweh á fìyìn fún ọ. Ẹ ṣé ẹ ṣé, adúpẹ́ ẹ ṣé, adúpẹ́ ẹ ṣé o. Ẹ ṣé bàbá o. Adúpẹ́ ẹ ṣé o, Yahuweh á fọpẹ́ fún ọ. Adúpẹ́ ẹ ṣé, adúpẹ́ ẹ ṣé o. Adúpẹ́ ẹ ṣé o, Yahuweh á fìyìn fún ọ. Àwa sọ wípé ẹ ṣé, torí bẹ́rù bá dúpẹ́ òre, àgbà mi sì ni la fi sọ pé ẹ ṣé o. Oore rẹ lórí wa, oore rírí jẹ, oore rírí ná, oore rírí lò, oore rírí wọ, ààbò rẹ o, ó pọ̀ jọjọ láyé wa. Lílọ bàbá, ìlera rẹ pípé o, ó pọ̀ jọjọ lórí wa o. Ẹ fún wa níròyìn ayọ̀ o, ẹ jẹ́ kẹ́nu wa gbọpẹ́ o, kẹ́nu wa gbàyìn, kẹ́nu wa gbọpẹ́ sí ọ. Yahuweh àfọpẹ́ fún ọ, àfìyìn fún ọ, àfọlá fún ọ, Yahuweh àfìyìn fún ọ. Adúpẹ́ ẹ ṣé, adúpẹ́ ẹ ṣé o, adúpẹ́ ẹ ṣé o, Yahuweh àfọpẹ́ fún ọ. Adúpẹ́ ẹ ṣé o, adúpẹ́ ẹ ṣé o, adúpẹ́ ẹ ṣé o, Yahuweh àfìyìn fún ọ.